ọmọ Yorùbá tàtà mo ti kí yín o. Ìbà Fólú Èjìrẹ́ ló kọ mi. Òwe pọ́nbélé òmùlá ti mú wà. Àwọn òwe tá a máa ń pa ńlẹ̀ Yorùbá tá a máa ń pa kù láàbọ̀ òun láwa ní ká wá tàn mọ́lẹ̀ sí òun láwa ní ká wá pa bí Yorùbá ṣe ń pa á tán. Òwe wo gan la fẹ́ lọ wò lónìí? Òwe tá a ti máa ń gbọ́n ni òwe tó jẹ́ pé a máa ń pa ṣùgbọ́n àìpa tán a kàn máa ń gẹ̀kù lórí ni. Òwe wo gan ni mò ń sọ tí Yorùbá bá ní pípẹ́ ni yóò pẹ́ akólòlò yóò pé baba. Òwe ni àti ẹ̀ máa fi ń kọrin gan. Wọ́n máa fi ń kọrin pípẹ́ ni yóò pẹ́ akólòlò yóò pé baba. Apátan rẹ̀ rèé Yorùbá ní pípẹ́ ni yóò pẹ́ akólòlò yóò pé baba. Àbíkú yóò padà síbi ó ti wá. Àbíkú yóò padà síbi tí ó ti wá. Àpátan rẹ̀ nu bí Yorùbá ṣe ń pa á tán nù. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi. Ìbà Fólú Èjìrẹ́ ló kọ mi. Ẹ bá ń pín káàkiri o. Àṣà wa ò ní parun láṣẹ Èdùmàrè ni o.